ìsáǹsá méjì ní kíra wọn jẹ́ẹ́jẹ́ẹ́jẹ́. Adífá fẹ́gbẹ́ ayé abo fún tọ̀run. Ìgbà tí wọ́n ń tọ̀run bọ̀ wáyé, ẹbọ láwo ni wọ́n ṣe. Wọ́n gbẹ́bọ ń bẹ̀, wọ́n rúbọ. Ǹjẹ́ bọ̀rọ̀ kìíní ọ̀run ò ní jẹ́ táyé ó tẹ́ bí? Bọ̀rọ̀ kìíní ọ̀run ẹ gbà mí, táyé ń tẹ́ lọ. Ẹgbẹ́ ṣe mi lóore, oore tó ṣe mi ò lè gbàgbé o. Oore tó ṣe mi ò lè gbàgbé, ẹgbẹ́ ṣe mi lóore. Àtàdá ikú bàbá yẹyẹ o, ẹbí aláṣẹ òjòjò lórí. Ọ̀nà ìdíró aláṣẹ yẹyẹ ọmọrí òkú lẹ́nà ara. Téèyàn bá ti ń ṣe tẹgbẹ́, ẹgbẹ́ máa ń ṣe tiẹ̀ ni. Látòdì ọ̀run ẹgbẹ́ ti wá. Eléèkó lolórí ẹgbẹ́ láyé, ṣéèwò lolórí ẹgbẹ́ lóde ọ̀run. Ẹgbẹ́ ọ̀run